ẹ dákun kí ló tún fa awuyewuye lórí ọ̀rọ̀ ikú ọba Dhikrlahi Adégòkè Àwùjalẹ̀ tìjẹ̀bú tó gbéṣẹ̀? Torí mo ti ń rí àwọn nǹkan kan láti bí àtàárọ̀ tí mo rí táwọn kan ń fapá jánu tí wọ́n ń ranjú tí wọ́n ń fẹmú. Yorùbá sì bọ̀ wọ́n ní ọ̀rọ̀ hùnùhùnù inú ẹlẹ́dẹ̀ ní í gbé. Èyí tẹ́ ẹ fi máa fapá jánu lórí ẹ̀rọ agbagbe lórí pé wọn ò jẹ́ kí wọn ò jẹ́ wọn ó sin ọba Dhikrlahi, wọn ò jẹ́ wọn ó sin án lọ́nà ìlànà Yorùbá. Ẹ dákun kí ni ìlànà Yorùbá? A ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ yìí, kí ni ìlànà Yorùbá? Ohun tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fẹ́ fi dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. A ti ń sọ fún yín tipẹ́ pé ẹ̀sìn, àṣà, ìṣe kò jọra wọn. Àṣà àti ìṣe nǹkan kan náà ni, ẹ̀sìn ọ̀tọ̀. A sọ fún yín pé ìbọ̀rìṣà ẹ̀sìn ni. Àwọn kan ló sì ní, kì í ṣe gbogbo Yorùbá ló ní, àwọn ìdílé kan ló ní. Fápẹẹrẹ ní ìsìn, ìdílé Oníṣàngó ń bẹ, ìdílé Ọlọ́ṣun ń bẹ, ìdílé eléégún ń bẹ, ìdílé Onífá ń bẹ, ìdílé ọlọ́sàn wọ́n sì ń bẹ. Àwọn lẹ́ẹ̀ máa gbọ́ ọ̀sanyìn lákin, ọ̀sanyìn ṣe gbá, kinní kan igbá àwo, Ifá ṣe kinní kan, Ògún ṣe kinní kan, Ṣàngó ṣe nǹkan kan, Ọ̀ṣun ṣe kinní kan. Àwọn tó ní nùú. Ẹ̀sìn sì ni, kì í ṣe àṣà, kì í ṣe àṣà. N tí ì bá ti wá ṣe àṣà, kì í ṣe gbogbo èèyàn ló yẹ kó, kì í ṣe gbogbo ẹni tó bá wà nílùú ló yẹ kó ṣe. Lára tá à ń pè láṣà Yorùbá, òun ni kéèyàn wọ ẹ̀sìkí, kó wọ agbádá, kó wọ aṣọ àdìrẹ, kó wọ òfì, kó gẹ gọ̀bì. N tí wọ́n ń pè láṣà Yorùbá nùú. Ẹ lọ wo bàbá mi Olúwo tilẹ̀ Ìwó, ẹ lọ wo bàbá ọba Àwùjalẹ̀ tìjẹ̀bú tí wọ́n gbéṣẹ̀, ẹ lọ wo bàbá ọba Aláké, ẹ lọ wo múra bàbá ọba Aláàfin Ọ̀yọ́, èyí tó gbéṣẹ̀ àti èyí tó ṣẹ̀ṣẹ̀ wà ńbẹ̀ báyìí. Ọba Abímbọ́lá Abdulhakeem Ọ̀wọ́adé Ẹlẹ́wùú Ẹtù, ikú bàbá yèyé, ẹ lọ wò múra wọn. Ẹ lọ wo múra àwọn ọba tá a dárúkọ yìí, ara wọn lẹ́ẹ̀ tí rí tí wọ́n ń pè Yorùbá. Ẹ gbéde ẹnu wọn, ẹ mọ̀ pé tí wọ́n ń pè Yorùbá nùú. Èdè náà wà lára àṣà. Èdè ṣe kí ni? Èdè wà lára àṣà. Ẹ gbéde ẹnu wọn, ẹ wò múra wọn, ẹ wò ìrìnsí wọn, ẹ wò ìṣesí wọn, ẹ mọ̀ pé àṣà àti ìṣe Yorùbá ara àwọn tẹ́ẹ̀ tí rí nùú. Tá a bá sọ pé bóyá àṣà ni ìbọ̀rìṣà, ìṣe ni ìbọ̀rìṣà, ẹ dákun, àwọn Íbò táwọn náà ń bọ̀rìṣà, àwọn ẹ̀yà Íbò ṣe mọ̀ pé àwọn náà lóòṣà tí wọ́n ń bọ? Wọ́n lóòṣà tí wọ́n ń bọ. Ká sọ pé àṣà Yorùbá ni wọ́n yálò ni, àbí wọ́n jí àṣà Yorùbá gbé, àbí wọ́n jí ìṣe Yorùbá gbé. Àwọn òyìnbó táwọn náà lóòṣà tí wọ́n ń bọ, fápẹẹrẹ ní ìsìn àwọn India, a rí n tí ń bọ ejò nínú wọn, a rí n tí ń bọ iná, a rí n tí ń bọ oòrùn, kódà a rí n tí ń bọ omi, gẹ́gẹ́ báwọn kan náà ṣe ń ṣe láàrin. Ṣé ká sọ pé wọ́n jí àṣà Yorùbá gbé náà ni? A rí àwọn tí ń bọ màálù, ṣé àṣà Yorùbá gbé ni? Tó fi jẹ́ pé asọsọsọ, awíwíwí, bàbá Olúwo náà kékéké, ẹ fẹ́ gbọ́. Ṣé àwọn tí wọ́n jẹ́ Buddhist náà, tí wọ́n ń bọ Buddha, láwọn Korea, China kankan, Japan kankan, tí wọ́n ń bọ Buddha náà, Buddhist, Taoism, ṣé àwọn yẹn náà, ṣé wọ́n jí àṣà Yorùbá gbé? Ère làwọn náà ṣá ń bọ. Gẹ́gẹ́ báwọn kan náà ṣe ń bọ ère ilẹ̀ Yorùbá níbí. Ká sọ pé àṣà Yorùbá ni wọ́n gbé lọ ibẹ̀ un. Àní ẹ jẹ́ á sinmi ìwúkúwì, ká sinmi agbájá. Ká ṣe kí ni? Ká sinmi agbájá, ká jẹ́ ilẹ̀ Yorùbá ó nísinmi, ẹ jẹ́ oníkálukú ó ṣe tiẹ̀. Ọlọ́run sì máa já yín egbò dáǹdì. Bẹ́nìkan bá rúkútí pé dandan kinní kan gbọdọ̀ ṣẹlẹ̀ tọ́ba kan bá jẹ ní ìsìn nípìnlẹ̀ Ògùn, ẹ̀wọ̀n lóńtọ̀ún kù sí, ẹ̀wọ̀n ni ó ṣe kí ni? Ni ó kù sí. Ìjọba ò rán èèyàn níṣẹ́, ìjọba amúnimóògùn. Ẹni ìjọba bá fìyà jẹ, àjẹgbé ni. Ayé ti kúrò nígbà kan. Torí ìdí èyí ọmọ Yorùbá, tá a bá tún gbọ́ pé ẹnìkan bá tún fapá jánu lórí ọ̀rọ̀ ọ̀nà tí wọ́n gbà sin ọba Àwùjalẹ̀ tìjẹ̀bú, onítọ̀hún ó kàbùkù o. Torí bàbá yẹn ńgbà tí bàbá yẹn ń bẹ láyé, bàbá yìí ò bá yín ṣe, kò bá yín jẹ, kò bá yín mu. Àwọn tó sì bá bàbá gbé tí wọ́n jẹ́ tọ́jọ́ ọmọ bàbá, tó bá yẹ pé bàbá yìí bá jẹ́ bàbá yín mu, irú àwọn tọ́jọ́ ọmọ bàbá nígbà bàbá kú, ohun tá a gbọ́ ni pé àwọn àáfàá ni ìmáàmù ìlú náà ni àwọn ọmọ bàbá ní kí wọ́n kọ́kọ́ pè. Tó bá jẹ́ pé bàbá yìí bá yín jẹ bá yín mu, táwọn ọmọ wọn mọ̀ pé bàbá yín jẹ bá yín mu, ẹ̀yin wọ́n kọ́kọ́ pè nígbà tí bàbá yìí kú. Ẹ̀yin kọ́ ni wọ́n pè, ìmáàmù ìlú ni wọ́n pè. Ó ṣe á jẹ́ pé ẹ wá kó gbàjà tí wọ́n fi ń pọnmọ àbákísà kankan, àwọn kinní tí wọ́n fi máa ń nulẹ̀, ẹ wá kó kọ́rùn, ẹ wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ bí ẹni tí ń lọ gbàgbé.
ẹ wá tẹ̀ra yín ẹ lọ sìnkú ẹni tí èsì ara yín tí ọ̀jẹ̀ mọ́ yín tí ọba ń jẹ tí ọba yín mu. Ojúlówó ọmọ Yorùbá kì í ṣe pé a fi ń yẹ̀yẹ́ ara fi ń kábùkù bara wa, ẹ̀yin ni ẹ mọ́ rìn àbùkù. Nígbà àwọn àfáà lọ ganú jò ní gbogbo àwọn làjọ sọ pé wọ́n ganu, ẹ̀yin náà sì aganu lónìí ní ìṣẹ́ ganu lọ bí tí ẹ ganu bí ọgbọ ẹ ganu lọ bí òkú olókùn tí èso kùn tí ọ̀jẹ̀ mọ́ yín. Ẹ dákun ẹ jẹ́ á ṣe mẹ̀dọ̀ o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.